Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ana akhukum fi din Abdul Aziz Kayego Diagma. Al-Qahiri lori awon ala ti a mo mu wa fun wa ni kan ojokan. Ati en balala bi pe en ri owo to po loju ala yo ko ko le je ninu ran owo ipo wa po dada. A mo tun ma anu Olorun, a mo tun ma risiki. En ko ala lodo awon ti won ma la tu dada. A mo tun ma pe en ri owo bakan na wa lala bi pe ori eso to je bi futu aba won kan o ja su pe o je bi zid lawon bi right aba won kankan mi na to je bi koro aba won kankan to taji mo bi so awon ina mo tun mo re amo tun ma anu Olorun pataki julo to ba lala bi pe ori rice to ba je rice tutu o bo se po to ori loju ala won be ni arisiki ati farabale re bi e ni o se po to amo te yan ba lala bi pe yan so nu loju ala alahun dara bo se ku mo igba te yan so di dukia nu loju aye ni ba bo se wa ja su pe teyan ba so wonu loju ala ko da be ni teyan ba hewo loju ala iyan no da eni to ra po won hewo loju ala igba teyan heya loju aye ni be gele ma la wi pe won nawo fun yan loju ala alahun no da amo to ba ja si pe wo lo ba nawo fun yan loju ala iyan o ni o da e won tun mo anu Olorun o si mo tun mo ifa abale ni lori ala to je mo to rowo e tun pade mi lawon episode mi mo follow mi o tun mo gba won gangan kan atawon tun mo lekun re nipa oro owo ko ni ju bayi na lo ana akukun fi din Abdul Aziz Kayego Diagba lo ko hiriyada assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.